ẹja lónìí fún lèmi jẹ́ o àbẹ̀kẹ́ ni mi àjífọ́jọ́ gbogbo dára bí ẹ̀gbin mo ní wí fún gbogbo mùtímù wà ní Bísí Ológe TV ni ẹ mọ̀ wò Bísí Ológe show gbajúgbajà ni wọ́n o bẹ́ẹ̀ bá rí wọn mo ní dandan ni ẹ fẹ́ bá wọn ṣe Bísí Ológe fúnra ara rẹ̀ ń kọ́ ọmọ nọ́mù lóró òkè àṣẹ́hùn lóró okùn níran bàbá tó bí wọn lọ́mọ Bísí Ológe arẹwà lóbìnrin adúmọ̀ọ́dán arẹwà àfijọ́ ẹlẹ́wọ̀ obìnrin tó mọ́ yáyì tí gbogbo ìlú ń fẹ́ ni àní Abẹ́òkúta tẹ́tẹ́ orí àpáta wọn fi ṣẹlẹ̀ mo ní ẹ wá lọ́gùn yan lẹ́bẹ̀ẹ́ lọ́rọ́ ká ọkàn mi nìjọ mo ní ẹ wá fòrò yan mi ń lé wọ́n ní ẹja lónìí bó kí n gún yan lẹ́bẹ̀ẹ́ kí n ro ká ọkàn mi nìjọ mo gún yan lẹ́bẹ̀ẹ́ tán mo ro ká ọkàn mi nìjọ nílẹ̀ bàbá tó bí wọn lọ́mọ àní kàkà kan fòrò yan nílé igi pẹlẹbẹ náà gbélé ńlá ọmọ sálà tí fowó àlejò bomi ọ̀rọ̀ mi ò kọ́gí ọ̀rọ̀ mi ò mọ̀ kọ́ pẹ́ Àbẹ̀kẹ́ mo ní gbogbo yín pátápátá ire lójú wáyọ́mọ́ rí ire lójú owó yọ́mọ́ rí Bísí Ológe. orí gbòde tùdá gbèdè wà má lọ́bọ̀ orí gbòde. tí bá gbèdè wà má lọ́bọ̀ orí gbòde yé tí bá gbèdè wà má lọ́bọ̀ orí gbòde. tí bá ńlá lùdó mi wọ́n dá jókòó lẹ̀. tí bá ńlá lùdó mi wọ́n dá jókòó lẹ̀. ó wáyà tó bá jẹ́ fújì táyé mọ̀ onímọ̀ lódì. tó bá jẹ́ fújì táyé mọ̀ onímọ̀ lódì. kí kìlọ̀ ṣùgbọ́n tẹ́ kọ́kọ́ tètè gbọ́ nígbà. tó bá jẹ́ fújì táyé mọ̀ onímọ̀ lódì. kí kìlọ̀ ṣùgbọ́n kọ́kọ́ tètè gbọ́ nígbà. tó bá jẹ́ fújì táyé mọ̀ onímọ̀ lódì. kí kìlọ̀ ṣùgbọ́n tẹ́ kọ́kọ́ tètè gbọ́ nígbà. torí ló bá di nationally internationally kí kìlọ̀ ṣùgbọ́n tẹ́ kọ́kọ́ tètè gbọ́ nígbà. tó bá jẹ́ fújì táyé mọ̀ onímọ̀ lódì. kí kìlọ̀ ṣùgbọ́n tẹ́ kọ́kọ́ tètè gbọ́ nígbà. lórí kí lọ́wọ́ rẹ̀ lè ti bá wà lọ́dà ẹ̀ṣọ́. tí wọ́n ń bá wà lọ́dà ẹ̀ṣọ́. àdúgbò púpọ̀ bàbá rẹ̀ lè ti bá wà lọ́dà ẹ̀ṣọ́. tí wọ́n ń bá wà lọ́dà ẹ̀ṣọ́. àdúgbò púpọ̀ sáyé bá wà lọ́dà ẹ̀ṣọ́. lórí kí lọ́wọ́ rẹ̀ lè ti bá wà lọ́dà ẹ̀ṣọ́. Láti bí lọ sí Ìbàdàn lọ́dẹ Sókótó.
sí àyìnlá ògùn lọ sí kálọ̀ ọ̀tún. Ìmísí àyìnlá ògùn lọ sí tàbí ìsọ̀kùnrin. Bàbá pàdé lọ́wọ́ mi síbẹ̀ lọ́wọ́. Sábà pàdé
ẹni kí ni lọ́kọ̀ sọ yìí nù. ó ní láwọn bàbá bàbá. Látàrí kí ló ṣe wọ́n kọ́ náà tí ò yá àgbàdùn lásọ lẹ́mọ̀ àjẹmú ṣùgbọ́n. Ọmọ Ṣáídì rẹ̀ tí wọ́n ti ti ṣàkóbá nínú ìrẹ́ wo. A kì í nínú fún lọ́gbẹ̀ tó sùn tí ẹ̀kọ́ tí a bá wọ̀ lọ́wọ́ àbẹ́yìn yóò wọ̀. Látàrí kí ló ṣe wọ́n kọ́ náà tí ò yá àgbàdùn lásọ lẹ́mọ̀ àjẹmú ṣùgbọ́n. Fọ̀rọ̀ ẹnu fàṣà tẹ̀lé ya, òye ṣùgbọ́n lọ́wọ́.